shadi wali si adi fi Nigeria. Ni fẹ ilu ẹni lara agbagbọ lo wa eyi ni daru irishad wale isiad orile se npe gbogbo eniyan papa julo olugbe apapa igonmu ajeromi ifelodun koka aguda surulere mainland lcda ati lga sibi akanse adura pataki fun orile ede wa nigeria latari idibo 2019 to nbo dede aleyin ire fun wa team prayer for nigeria 2019 election and aftermath labe oludari agba fadila to shake ibra Imu Amadu Sa'id Olawumi Baba Lorile Director Daru Irishad of Nigeria Saturday Ojo Keji February 2019 Lago Mewa Si Meji Osani Ema Abo Ni number 4 Mashalasi Close Of Mashalasi Street Bale Bus Stop Sari Igom Gogbo Tolori Telemu Life Iteya Esin Tabi Egbe Oshelu Kankose Lakwe Aburuko Ne Shewa Nenu Idibo Ati Lenye Idibo Akanshi Adura Yila Mire O Ekwe Chairman Planning Committee 08024383311 Daru Irishad Wali Siha